dákun ẹ bá wọn ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn tó bá fẹ́ sun orò òsun. Lórí orò òsun Agbébúsọlá Agẹ̀kùn sọ̀rọ̀. Níjọ́ tí wọ́n bá tábà sun orò òsun báyìí, ọjọ́ méje gbáko ni. Ṣùgbọ́n ní ìsìn, ẹ mọ̀ pé bí àwọn òyìnbó tí wọ́n àti àwọn èèyàn fún ẹ tó bá ń lọ ibi iṣẹ́ ìjọba káàkiri, ó ti yí sí ọjọ́ mẹ́ta nísìn. Téèyàn sì gbọdọ̀ sí orò rẹ̀. Àmọ́ èyí tó kún jù níjọ́ méje. Ìbá àṣọ orò òsun, ìbá àṣẹ fẹ́gbẹ́, títí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọjọ́ méje ló kún. Ọjọ́ mẹ́ta wá ni wọ́n ń lò ní ìsìn, mo ti sọ pé gbogbo nǹkan ilé ayé ò yí padà, òòṣà ò sì yí padà. Ṣùgbọ́n sẹ́ mọ̀ pé gbogbo nǹkan náà ni wọ́n fi ètò sí ní ìsìn fún ẹ tí bá ń lọ ibi iṣẹ́ ìjọba. Orò òsun lè wá jẹ́ ọjọ́ mẹ́ta, àmọ́ níjọ́ ọjọ́ méje ni. Ṣùgbọ́n níjọ́ mẹ́ta náà, kì í gbà ó, kì í sì rí bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ awo náà káàkiri àgbáláyé, ọjọ́ mẹ́ta ni wọ́n lò. Ṣùgbọ́n ọjọ́ méje ni níjọ́, pàápàá jùlọ fún tọ̀sùn. Ṣùgbọ́n ní ìsìn ó ti di ọjọ́ mẹ́ta. Ṣó ti yé yín báyìí? Ẹlòmíì máa ń sọ pé òun lo aṣọ pupa, pé aṣọ pupa pọ̀ mọ́ ńlá. Ṣùgbọ́n nígbà wàṣẹ̀ táwà sí ìbálọ́wọ́ àpò yìí, tẹ́ ẹ bá fẹ́ sun, ọ kọ̀kọ́ wọ aṣọ pupa ni. Ẹni ó fi sun tó bá sorò tán tó sì gbogbo aṣọ pupa ni ó wà lára rẹ̀. Ẹni tó bá wá ní aṣọ pupa ò mọ́ ńlára pé ó dé èwọ̀ fóun torí wọ́n lè dá fáfẹ́ lòmíì kí wọ́n sọ pé kọ́ mọ́ fi aṣọ pupa fún ara rẹ̀. Tàbẹ́ tó àwọn ẹni gbàgbọ́ náà tàbẹ́ wọ́n lè rí ìná sí pé aṣọ pupa ò bá lànà rẹ̀ mu. A jẹ́ pé aṣọ funfun ni ó wọ̀ títí tí ó fi ṣe òru rẹ̀ pé. Tá a sì máa adìẹ ni gbogbo nǹkan ẹran ni. Ìsàn náà wà níbẹ̀ tá à ń pè ní ìgbé ọ̀sùn àti gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ. Tí òun ó sì sòrò rẹ̀ tí ó péjọ́ mi. Bá a ṣe ń sọ iná ẹlòmíì máa sọ péjọ́ méje ò fẹ́ lò. Ẹlòmíì sì lè péjọ́ mẹ́ta ni ò fẹ́ lò pé torí ibi iṣẹ́ ìwé. Àmọ́ gbogbo tá a fi sòrò pátápátá là á sì fún tí ó sì pín pérépéré. Tádùá rẹ̀ ó sì gbà tí ó sì máa rí ṣe tọ́nà ó sì máa là fún un tógun ó sì fẹ́. Bọ́yá ọmọ ní ń wá ní tí ó sì fi ní sọ́dún tí ó fẹ́ ní bọ́mọ. Bọ́yá ìgbéga ní ń wá lẹ́nu sẹ́ni tí ó sì ní gbéga títí bẹ́ẹ̀ lọ. Torí pé ọ̀sùn omi náà ní lógo rẹ̀ orí yìí ọ̀sùn omi labù rẹ̀ omi labù mú. Ẹnìkan ìbomi sọ̀tà ta ni ó jí lójúmọ́ tí ò ní mú mi. Àtẹnímọ̀lẹ́ ni àtẹnígbàgbà àti kàlẹ́ ta ni ó jí lójúmọ́ tí ò ní mú. Omi ní lógo ọ̀sùn orí yìí ọ̀sùn torí náà gbogbo ibi tí ń wò mí àdúrà yẹn ọgbà ọ̀sùn ó gbè wá o. Gbogbo olómi, gbogbo olódò odòdó, gbogbo babaláwo pátá tí ń bẹ lóde ṣáláyé, mo kú gbogbo yín o. Tí ń bẹ lóde ṣáláyé, mo kú gbogbo yín o. Mo ké nílé, mo káyè jù, mo kí ọmọ kékeré, mo kí àgbàlagbà, mo kí àràbà, mo kí gbogbo láràbà láràbà o. Mo kí àràbà lè fẹ̀ náà, ọba bẹ́ẹ̀ ni, ọ̀sùn ó gbé wa, àgbà àgbàlagbà wọ́n gbà. Ǹjẹ́ ṣé ó pọn dandan kí èèyàn fa orí rẹ̀ dàn tí ó bá fẹ́ ṣe orò òsun? Bó ṣe kó ẹ́ndì lógún tó kó lé ọ̀sùn lọ́wọ́ pé kọ́ máa fi ṣe ìjẹun fáwọn èèyàn. Tá a bá wá torí ẹ́ndì lógún ni tọ̀sùn obìnrin gan-an lọ́wọ́ ni ẹ́ndì lógún jù. À á ṣe béèrè lé lórí. Ṣùgbọ́n èyí tó kún jù ni kí èèyàn ṣe orò òsun kó sì fa orí. Ṣùgbọ́n ẹlòmíì máa ń sọ pé òun ò lè forí torí ibi iṣẹ́ òun. Wọ́n mọ̀ pé bó lọ jẹ́ kí ló mú òun kankan igbá òun. Tọ́ ta bá wá fòbí bá béèrè tí wọ́n bá yọ̀ǹda a lè gé níbi ohun wájú níbi ìbáyìí àtẹ̀tí wọ́n ètò ṣùṣùn. Ṣùgbọ́n ohun tó kún jù ni kéèyàn fárí rẹ̀ kò ti jẹ́ mi. Ẹ ṣe púpọ̀ ìṣẹ̀ṣágbè wa o. Adeosun Taiwo Your Highness Olorun TV.